أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله والصلاة والسلام على رسول الله. تو إبتي يا بار وادي نجوني وانا نقول النبي وهو مكة نتا نبي وهو مكة سادو بنا وبدا وانا زوبي نما مسلمين أني أبونا أني اليوم يوم الملحمة النبي بعبر يا النبي نلا اليوم يوم الرحمة بيتي وين يكون يتركوا يا النبي وفجاء را ko pale moja ata gbogbo awon balogun ba wa ta ti won lead awon mogun la nabi ni kan ma be ni kankan ja aya fe ni to ba koju da si won anabi wa wo maka lati alahu o gba otun wo o gba oke wole awon kan gba isale wole won pinra won sona mi won pinra won sona to po kudawu awon ni oke maka kudayi awon ni isale maka khalid inu abalogun to lead awon mogun won ni Khalid ibn Walid anabi so fun gbogbo won pe e ma be ni kankan ja fe to baba yin ja ibi ti Khalid wa gba wole ni Ikrimah ibn Abi Jahl o lo pade ati so fun won ibn Umayyah pelu awon kan ninu Quraysh to se pe awon kan beru won beru ati sumo won pelu iro ti Abi Sufyan ibn Harb to ti wa fun won pe awon po won se won amon gba to Olorun ti di yakidi Allahu amran kana maf'ulan owo ni kusayi tani Ikrimah ibn Abi Jahl ati Sufyan ibn Umayyah awon ni won lo pade Khalid ibn Walid at pelu awon ti won be pelu enu awon muslimi won lo pade won ba won ja won lo fi jo pe ogun to se enu ti o sele njo na awon muslimi won pada win ni won ti won fi pa won pa 24 ninu awon Quraysh won si pa merin ninu awon Uzayl so atangba ta nabi nwo anabi nwo lo kan pe kini sele o da pe awon kan ni won lo ida yi awon muslimi to sumo pe awon Quraysh lo lo pade won won si lawon fe ba won ja anabi ni qadallahu khairun o ko sin tolohun o se ju daada lo to ibn Ishaq ni to wa gbe egba wa to gba wa latodo Abdullah ibn Abi Bakri latodo Hakim Anas to se hadisi Anas owo nigba ti anabi wa ri ti gbogbo muslimi po gbogbo omo ogun muslimi ti ji pupo gbogbo wa di gberege jige o po gan wa yayi ina anabi dun anabi wa fori kanle lori nkan ogun re na lo ti fori kanle fo Olorun in wa nki Olorun ni mesan mewa iyin Olorun pe anja sawada wa nasara abda awon kan nigba na lo wi awon kan imam riwaya ti ibn Ishaq ni lodo Bukhari imam Bukhari ni suratul fatihi ohun ni nke ohun ni riwaya ti imam Bukhari ati imam Muslim ata awon nigba ti anabi demo to debi kaaba won lo wo kaaba won lo yan fila amon gba to kokko debe first thing ta nabi kokko se ohun na ni pe awon osa ti won ko sibe osa 300 and ti won ko sibe anabi bere si fi igi fo gbogbo e ida ba gbogbo e je o yan nana re ku nte ku nbe anabi so pe ko tala humullah olohun gbogbo awon osa olohun ti pa osa anabi ni jal haqu jal aqu wa dhaq al batil inna al batil kana dhawqa jal haqu wa ma yubdi wal batil wa ma yu'id won fo gbogbo awon osa osa na ngba yo pe ise ti yaran na ni pe anabi wa gba kokoro lowo Usman ibn Talha oni kan pe Usman ibn Talha wa o gba kokoro kaaba lowo re awon kan lo yan nafila awon kan ni o kan wobe o si jade pada ni bunu tobarani inu lodo ti e ohun ni o yan nafila awon o sa riwaya na wo nu ara won emede anabi sa wo kaaba o jade nbe pelu dunnu ni won fi lo fi wobe lo fi jade o wa pa Bilal lase pe ki o perun Bilal perun won kirun anabi si se khutuba la obosori mibari o se kutuba fun gbogbo awon muslimi tin so bayi pe la ilaha illallah ti to bi olohun oba ti o siru e wahdahu won ni kana ni la sharika lahu kuselomi afolohun oba sadaqa osoro wa'ada sadaqa wa'adahu adehun to olohun lohun o se fa muslimi pe a pada jeja lori kefiri pa pada wo maka ohun to so nipa ri suratul fatihi pe لقد صدق الله رسوله رحيا بالحق لا تدخلن المسجد الحرام ان شاء الله اي قدا ومكا قدا اي بلو دونو نيجو تي با وونا اي مينينا
pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ lẹ́fìwọ́ mọ̀hálíkì náà rúṣàkún wọn kọ́sùnrin náà látàkà fún fàálímọ̀ mẹ́lám tààlámù fàjálàmì ìdúnnìlá lẹ́kàfàtì àkọ́rìbà wàlẹ́dí arsalar sulawu bilhuda wa dinil haqqi liyudhirahu ala ad-dini kullihi wa kafa billahi shahida. Ọlọ́run ni ẹ padà wọ Mọ́kà ẹ̀mí ni ìfọ̀kànbalẹ̀ lẹ́fìwọ́ tẹ bá wọn jọ náà ìfọ̀kànbalẹ̀ lànàbì ló fi wọ Mọ́kà. Eléyìí àyà yìí àtàwọn àtàrù tó wá ní àdìsí yóò mọ fún àwọn tí wọ́n sọ̀rọ̀ wípé àwọn mùsùlùmí àtàwọn irú wọn wípé sallallahu alayhi wa sallam dakhala nabiyyu nabiyyu wa wal muslimuna makkata al mukarrama nuwatan e mo ba lodo awon mustashrikun ile fun won lesi pe lana rasul sallallahu alayhi wa sallam la yuridu al qital la yuridu qital la yuridu qital ahad ko fe beni kankanja ata o so fun gbogbo awon mo awon balogun wipe e gboro beni kankanja ti ba je pe kirimo bunu abi ijali ati so fun bunu umayya ati awon tan be pelu awon pelu awon quraishi ti won ba gbowo ida si khalid bunu walid anabi ti so aso tele fun won won ni gbe ida si eni kankan anabi wo Makka anabi wa se o ni sodako wa adahu anabi adehun to lowo ba se o mu o sododo pelu e o ti se olohun ti se wa nasara abdahu o si ran eru re lowo ti se muhammadu ibn abdullah wa azama al hadaba wahdahu olowo ba nikan na ni ohun ni o ba gbogbo awon ijo yi awon ijo quraish awon uzail gbogbo awon ijo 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 ti won kojo po ti won fe ba mu awa muslimi ja olowo ba nikan lo bori won ata anabi wa se khutuba khutuba na po ti to fi pe ya ma shara to fi soro yi pe oni gbogbo tin be nisin lawon kan oro patapata ta ta ko da meya itin be labe mi n be ni kapa mi n be labe o ti wo abi ase mi illa sunnatul kaabati wa siqayatul haji ayafi imamojuto kaaba yi ohun na ni mo ni o pe Usman ibn Usman ibn Talha owo re ni kaaba owo re ni kokoro kaaba wa owo re lo ti gba kokoro ngba ta nabi si gba kokoro lowo re tan ta nabi jade tan ni ta nabi jade no kaaba tan anabi ka aya yi pe oni inna allaha ya'muru bil inna allaha ya'muru an tuaddul amanati ila ahliha anabi da pada fun anabi wa fi kun yi pe la ya khusu hadhihi al mafatih minka illa zalimun ẹnìkan ò ní gbà lọ́wọ́ rẹ àyàfà lábòsí anábì sì tó yanrí ẹ pé gbogbo ọ̀rọ̀ pátápátá nísìnyí ọ̀hà ti ń bẹ lábẹ́ mi àyàfi ìmójútó kaaba bó ti wà yẹn náà ni ó wà nítorí pé fàyínàlá subhanahu wa ta'ala wà lẹ́dí maná kùnbíhì ọlọ́run ọba ló fi fún yín ẹnìkan ò ní gbà ní ọwọ́ yín títí tá anábì fi wá débi anábì ń ṣe kútúbà rẹ lọ tó fi débi yí pé ya ayúwa násù òun pe gbogbo èèyàn pátápátá ó ní ya máa ṣara quraish mo pe gbogbo èèyàn quraish inna allah qad adhaba ankum nukhwat al jahiliya àwọn ìwà jakujaku tẹ ẹ máa wù ní àsìkò jàyí bí tẹni mọ múra yín lò lẹrú yẹn ó ti kú láàrin yín báyìí wa ta'zimu habil aba kesi mo so pe baba mi lo tobi ese ti baba mi sin lori e lawa islam ti de o ti pa fal insanu fal islam yajibu ma qablahu islam ti pa gbogbo awon kan te se un lawon ebo te sin yen atawon wa bi ke mo mu ke mo meru lo keru mo le joko sibi ti olowo re ba joko si keru mo ni ko mo ni ati se kankan afin to olowo re ba se kò sí tí wọn yìí fẹ́ rúṣe anabi ni gbogbo ẹ ti lọ nítorí pé anasu min adam nítorí pé gbogbo àwa tá à ń jẹyàn pátápátá látara anabi adam náà ni gbogbo wa ti wá kò sólórí kò sẹ́rú wa adamu min turab anabi adam tá a sì ló jẹ́ bàbá gbogbo wa yìí látara yẹ̀pẹ̀ ni wọ́n ti dá ọ̀nà kan náà ni sọ́ọ̀sì gbogbo wa watala kaulahu lanabi wa kaya wipe ya ayuha nasu mo pe gbogbo eyin eyan inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa
قبائل لتعرفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم حبير خبير يا أيها الناس بقوا بيني تنبومي إن خلقناكم من ذكر وأنثى إن الله بان مدين أقوى تاب وجعلناكم شعوبا مسيشين إجوا وقبائل تفاميلي لتعرفوا كلمة مرعين kẹlẹmọ kirayin kẹlẹmọ dimarayin kẹlẹmọ baraṣe kẹlẹmọ barayin ṣe kẹnìkan mọ mẹnìkan lò lẹrú kí gbogbo wa ní hurriyatul kalam hurriyatul ta'bir hurriyatul tasarruf hurriyatul kalam kò lè sọrọ bó bá ti wọn hurriyatul ta'bir kò lè ti bẹnu ọkàn rẹ kò lè gbé jáde wa hurriyatul tasarruf kò lè rìn kò lè yan ọlọrun nítorí ẹ lòun fi dá ọmọ ẹ nìyẹn. وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم اني تنيرو كل لا لدو يي ني كي اولو لا لا الله ني عند الله اتقاكم اني تو با بيرو مي اولو با اون لني تي او ني لدو مي اولو با ان الله عليم خبير اولو با با اني مي ماني ابو جوجو ني اني رجو باي لو ني oni a ma continue ni ola anabi wa bi ngba ti anabi fe pari kutuba re anabi ni ya mashara quraish popo gbeyin quraish ma tarauna anni fa'ilun bikum ma tarauna anni fa'ilun bikum kile ro ko ma se fun yin loni pelu ola yi pelu ke to ti towo mi emo ti yan ba tolorun ba ni ki owo yan ko mu ote ni ni ibi gogongo yi ayin ti o ti nile bo bawo ni o ti ri e re ko dun kọlu khairan làwọn kùrẹ́ṣì bá dáhùn pé oore ló àmọ̀ pé ó ṣe pẹ̀lú wa nítorí pé ahun kẹrìmù wọn ni wà nábì ọmọ ìyá re èèyàn re ní ọ wàbùnú ahun kẹrìmù àwọn òbí rẹ tí wọn sì bí ọ èèyàn re làwọn náà fámìlì rẹ ni ìwọ náà èèyàn re ni ìwọ náà kọlà lànàbì bá dáhùn pé ìdè abu ẹmọ lọ fàǹtọm tó lákà ẹfírí ẹbọ nítorí pé èmi náà fi kọ́ ṣe ọmọ ìyá mi aṣíwájú mi nàbí yòlọ́yì yusuf ó sọ fáwọn ọmọ ìyá rẹ pé látẹsẹrìbà aleikum ìyá ọmọ kò sí wàhálà fún yín lónìí yẹ kí fẹ́rẹ̀ lọ́wọ́ lákùn ọlọ́run foríjì gbogbo wa yóò foríjì ẹ̀yìn yóò foríjì èmi náà lànàbí bá tú ọlọ́run gbogbo wọn ànàbí yọ̀ǹda wọn gbogbo àwọn tí wọ́n mú ànàbí ní ká yọ̀ǹda wọn gbogbo àwọn kùrẹ́ṣì tó wà pẹ̀lú ẹ̀ làwọn yẹn bá bẹ̀rẹ̀ sí wọnú islam ní islam bá kìíní náà dùn lọ́lọ́run fi ń pòwe mọ́ nínú ìzájà anasrullahi wal fatihu wa ra'aita an-nasa yadkhuluna fi dinillahi afwajan فسبح بحمد ربك واستغفره إنه كان توابا يا إني أدعو تياتي بره تياتي continue ني إيتي أو باتلي فاتي أو مكاتا إن كاتي أو إيه إن كاتو دون كوباني اللهم شابا كي النبي اللهم صلي وسلم على نبيك المصطفى ورسولك المرتضى اللهم شابا شاليكو كي شاليكو كي فان نبي salekun oke salekun oke fun ara ali annabi salekun oke salekun oke fun awon obi annabi salekun oke salekun oke fun awon ali umma annabi allahumma salli ala sayyidina muhammadin salatar rido wardo an ashabihi rido ridoan subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.